ẹni kan lọ yàgbẹ́. inú gbó yìí nìsín inú rìsáàfù àyè nìsín àwọn bàbá wa ń dáko gbogbo bí tẹ́lẹ̀ ni o àwọn fúlàní wọ́n lé wọn bẹ̀ wọ́n lé wọn gbogbo bí wọ́n ń sin màálù ló lọ rẹ́rẹ́rẹ́ inú gbó rìsáàfù ń bíbà ẹ wo màálù sí lọ rẹ́rẹ́ ń bíbà wọ́n máa lé àwọn àgbẹ̀ kó ń bẹ̀ wọ́n gbàbẹ̀ wọ́n sọ bẹ̀dẹ̀ lu wọn àwọn kọ́lé sínú gbó yìí kí lorúkọ tẹ wá ń bí wà ọ̀fọ̀ Yorùbá kò sí Yorùbá òróró ni ẹ àbí. bororo ni mana. o tún ṣe bororo ni mana o tún bá bá a rí onídàá o tún ṣe bororo ni mana mọ̀ n bá tó ń ṣe bororo ni mana. dukini yẹrẹ. ẹ̀gún ló wá kọ́ ẹ rárá. wá mi du wèrè tó wẹrẹ. bororo ni ẹ. bororo ni mana. bororo Mali ni àbí ti Nàìjíríà. èmi kò sí Yorùbá. ọ sí Yorùbá. bá Yorùbá. bá Yorùbá. bá Yorùbá. ẹ ti wà nù gbóyè sí o tó ọdún mélòó. ní bá náà sí Yorùbá. Taro gbọ́ Hausa. How many sọgbọ́ wa ẹ ti wà nù gbóyè sí o tó ọdún mélòó. kò sí. Farabalẹ̀ mo gbọ̀n farabalẹ̀ kò sí nǹkan kan tó fẹ́ sí ọ. ẹ ti wà nínú gbóyè sí o tó. èmi bá Yorùbá kó má ṣe yọ bá Hausa. wọ́ kó má sí bá Hausa. kana ji Hausa. Ba Hausa. ni so ni ba na ji Yorùbá. Olóhùn gba Hausa. kana ji Hausa. ina ji. kana ji. olóhùn gba Hausa. Ebi wo gba Hausa tatata. ina sunanka. Mama. Muhammad. Mo ina sunanka. Mo te fẹ́ mọ ọdún tó ti wà níbi tán ti lé àwọn bàbá kó gbé wa. Okay. Awori. Àgbà ni. Ẹ jẹ́ ká rí àwọn ọmọ tí wọ́n jí kó gbé náà. Kí n dé tèmi ní oní ní 19 àbí. Ẹ jẹ́ ká rí àwọn ọmọ tí wọ́n jí kó tán náà nígbà bá wà àwọn jáde tán gbogbo ìlànà alékùn nùgbò. Bàbá ti rẹ́sítọ̀ àwọn ọmọ ẹ̀tàn tó gbónúgbó ìlànà fún àṣẹ́bẹ̀ ní inú láti lábọ̀rọ̀ lẹ́nìkan. Ẹ̀mùkọ́ tó bá fẹ́ gbé ọmọ wá gbónú mi. Bàbá ti rẹ́sítọ̀ àwọn ọmọ ẹ̀tàn sí. Wọ́n lè rígbò wá àtàkà àwọn fúlàní inú mi tó ní ó lọ fún ìṣòro lè jáde. ọmọ lárúkú àdìsá ọmọ lárúkú ẹkú ni ẹkú ni o onígbà ìlágbára ọlọ́run ẹ lọ rí ẹgbọ́ rí ojú òní tì
ọba mi lójijì ẹ̀bọ̀ kí ló wá fi sàlẹ̀ gba àwọn yẹrẹ ìwà lè sọ ẹ dẹ́kọ̀. Asọ́wọ́n.